the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti. Lekun anu ati ojurere oya ko si fun yin loruko Jesu. Amen. Bi iwo ba gbagbo ni asale ye, mo kede ni oruko Jesu, wa ri anu gba. Amen. Lekun ojure asi fun o. Amen. O ma si fun o. Amen. O ma si fun o. Amen. Wa serere. Amen. Ori e oni gbagbode. Amen. Ogun oni ja o. Amen. Wa leke sa. Amen. Beni yori. Amen. Yes, Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati ijo Seed of Christ Golden Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Mapo ile ni mo wa mo boki ki Olorun se ti oba. Akiri sore, asore kiri baba ma ku ise o. Ile ni mo wa. Olorun alagbara ti o yi pada. Mo gbe oju mi si ori oke won ni. Nibo ni ranlowo iranse yo ti wa ranlowo re yo ti odo wolon wa eyin le da oro won aye mo gbadura iwo iranse to ngbo mi lati oke ranlowo dede fun o. Amen. Mo gbagbe pe enikan kan o le ri nkan gba afi ta ba fun lati oke wa bi iwo ba gbagbo lati oke wa ranlowo dede fun o. Amen. Ìrànlọ́wọ́ dìde fún ayé. Amen. O ma dìde fún iṣẹ́. Amen. O ma dìde fún ọ. Amen. Wà ìrànlọ́wọ́. Amen. Wà rí ànúgbà. Amen. Ló dẹ̀ dára fún ọ. Amen. Jésù Olúwa wa. Amen. Àdúrà ojúrere àti àánú là ń gbà lọ́wọ́lọ́wọ́. Tí ojúrere bá ti dé sí ayé rẹ, tí àánú dé sí ayé rẹ, ìtàn rẹ yí padà. Ohun tí o nílò ni ojúrere. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó dá ayé àti ọ̀run. O ma sile koju rere fun o. Amen. Mo ni o ma sile koju rere fun o. Amen. A ma kokko lo sinu iwe Jeremiah. Ni ekun Jeremiah ori keta. Ese keji le ni ogun ati keta le ni ogun. Kilo wi? Anu ni Oluwa ni. Aha. Ti awa ko parun to. Yes. Nitori ironu anu re. Ko ni opin. Ko lopin ti ba je ti Olorun ni. Esu Olorun o payerun ni last year. Ogun mo su moto. Oniruuru ogun lo gbe dide ko lohun o pa warun ama anu la rigba ni oruko Jesu ti iwo ba gbagbo wa ra anu gba. Amen. Mo ni wa ri anu gba. Amen. To ba ri anu gba je so fun o ti ota ba gbogbo ti ohun le bori o papa bori ni ko si ti won le se o sa ma bori ni anu ni to ba ra anu gba to ba kanlekun asi to ba ra anu gba to ba beran fun ran lowo wa ri to ba ra anu gba koda ti enikan ba fe si eni bi tele to ba ri aboranti re okan re ayo ohun tan pe laanu niyan mi mo boya o gbagbo loruko Jesu anu adide saye. Amen. Ko itan sibe o kubolo kan be o kubolo kan be mo fe gbo gbolo yen kilo wi otun ni oro owuro otun ni oro owuro otun ni ba se n gbo lowuro be la n gbo ni asale be la n gbo ni gbogbo igba otun ni ti le ba tun mo. Hey, wa tun ba be otun ni bi e ko ba pe di ale kan ayo nbo lowuro mi o mo ko nisan to wa lowo lowo bayi sugbon mo so fun o pe loruko Jesu anu o ma ran ogo saye loruko Jesu. Amen. Wa ri anu gba. Amen. Wa ri anu gba. Amen. Wa ri anu gba. Amen. Iwo gan onilo kini kan elomiran ko le saanu eyan laye laye o gboro ma saanu bo ba tin dide ti wo na saanu fun eniyan. Iwo na o ra anu gba be ni enikan wa ti wo gan papa to le ran lowo to ba ni Congo rice meta le to ba re te bi npa to ba fun ni Congo kan ko ni sepe fun o tori pe Olorun setan lati fi anu ba wa rin ajo odun yi sugbon iwo na saanu fun en ti o ni pa lati ran lowo olorin ye wi pe enikeni ti iwo ba ni pa lati se iran lowo fun o. Una le nekeji re toju re loruko Jesu wa ri anu gba. Amen. Samuel gan o so nipa e chapter 22 and verse 26 e je ka wo ohun ti o wi. Kilo wi fun alaanu ni won fi ara re han ni alaanu
fun ala anu ni wo fi ara re han ni ala ni olorun ti wo ba sanu fun eniyan bibeli wi pe olorun ma farahan bi ala anu fi wo na yes ati fun ni duro sisi ati fun eni duro sisi ni ododo ni wo fi ara re han ni ododo ni wo fi ara re han ni duro sisi ni ododo ni duro sisi ni ododo tori na lodun yi je ko wa lemi e lati sanu fun yan tori pe iwo na ma ri anu gba to ba ti sanu fun yan alaanu ni olorun o de nbe pelu re sugbon awon kan be ti won na nilo lati sanu fun be ni in to lagba ti lagbara mo se mo mo so pe o kere ju yoba pe won ni ko to nkan a ma so yan dahun nkan mi to ro pe o kere to ba se fun enikan o ma dide a lo ma dupe ni be si ni a de fi adura a fi ran olowo sanu fa won eyan tori mo fi da loju pe ni odun yi o wa ri anu gba amen mo ni wa ri anu gba amen mo ni wa ri anu gba amen ni samu na o na so npa e o so npa e iyin awon to ba ntoju majemu olorun awon to ba ntoju majemu olorun olorun na ma se kini o ma ntoju majemu re pelu awon na ta ba wo ni samu yen ori ke dogbo ese ke wa psalm 25 and verse 10 kilo wi gbogbo ipa oluwa ni anu ati otito gbogbo ipa oluwa ni anu ati otito yes fun iru awon ti o pa majemu re ati eri re mo ehn awon to pa majemu e ati eri e awon to pa mo yes o da gbogbo kan be yes nitori oruko re oluwa dari ese meji nitori ti o tobi ma gbo mi bayi gbogbo bi o ti kose nitori ti tobi eledumare a ma dariji o amen elomiran ti kose lara obirin elomiran ti kose lara okunrin elomiran ti kose lara omo se elomiran kose lara obi e oni ruru ona la wa eyan ma ngba ta fi kose ta de ni funra ogun lala ma pe a oni mo pe afowofa o ma sele be ese o ma je eyan niya sugbon mo gbadura nitori ti tobi olorun lodumare nitori anu re ti ko ni pekun loruko jesu mo wi pe loni o adariji o amen awon orun yonu si o amen awon orun yonu si o amen awon to ti se tan so fun o pe ko sona to gbegba pe ko si to le se pe o le dide awon to ti se tan ti lo agbara le olori awon kan be je pe won ti se pe fun won be ni agbara ni won lo le won lori sugbon nitori anu olorun loruko jesu loni atu osile amen atu osile amen atu osile amen atu osile amen ni oruko jesu atu osile amen iyanu osile amen jesu oluwa wa amen ba mi check psalm yi psalm 86 verse 15 kilo wi sugbon iwo oluwa ni olorun ti o kun fun iyanu hey o kun fun iyanu ati olore ofe olupamora opo ni anu ati otito anita lo ngbo mi se ni oruko oluwa to daye ati orun mo so fo pe wa ri anu gba amen olupamora ni olorun gbogbo ta ba ni ka wo ti ese ta nda ko ye ko gbadura wa sugbon olupamora ni o ku fun anu mo gbadura ni oruko jesu mo ni ni odun 2021 wa ri anu gba amen loruko jesu wa ri anu gba amen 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 so pe wa ya mi lenu wa ya mi lenu iya nu lo ruko re o wa ya mi lenu loruko jesu wa ri anu la amen mo so nipa olorun to kun fun anu to kun fun ojurere to kun fun iyanu to ba de saye eniyan awon eyan a bere pe bawo lo se se iru olorun yen ni mo npe nitori ti e loruko jesu o ma fanu be owo amen a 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 fanu be owo amen mo ni a fi anu be owo amen e ba wo psalm 145 ni mo fe wo bayi Psalm 145 e ba meka ese kejo ati ese kesan kilo wi olore ofe ni oluwa o kun fun anu olora lati binu o si ni anu pupo oluwa se fun eniyan gbogbo o se oh my god ta lo dabi olorin ko si arojo fun talika arojo fun olowo arojo fun ika arojo fun en to je eyan daada olorun ma ni
a fi atego si gbogbo eniyan bakan na a de fun wa ni orun ni akoko re to ba to akoko oye a fun gbogbo eniyan o po ni anu o de se fun gbogbo eyan yes iyonu re si nbe lori ise re gbogbo iyonu re nbe lori ise re gbogbo ise owo olorun ni emi nse ise owo olorun ni emi nse so owo olorun atagba re o nbe pelu mi so pe ise owo olorun ni emi nse ise owo olorun le mi nse ise owo olorun ni emi nse ise owo olorun le mi nse anu re lori mi ko ni pekun anu re lori mi ko ni pekun madu ara damasan idribika wọlé ọlọ́run dàbí basa mo pa ni àṣẹ bí ìwọ bá gbàgbọ́ ní orúkọ jésù ti nasareti lẹkùn àánú ńlá tó máa change story ẹ lẹkùn yẹn sí sílẹ amen lórúkọ olúwa mo ní ó sí sílẹ amen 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 ọmọkùnrin kan orí àánú gbà ó pariwo dáàdi mo rí àánú gbà ó tún kígbe sí wípé òun rí àánú gbà ìyanu òjijì ló ń jẹ bẹẹ mi ìmọ bóyá o gbàgbọ lórúkọ jésù ti nasareti ìyanu tó máa táwọn ọ̀tá ó lanu ha tí wọn ò ní lè pàdé mọ lórúkọ jésù ìyanu yẹn máa ṣẹlẹ amen yóò mọ páwọn kan yí ọká wọn ń sọ ìjáfara rẹ wọn dẹ̀ ń retí tó fẹ́ mú bọ̀ náà tọ́lọ́run bá wá ya ayé rẹ lẹ́nu tó bá fi ayé rẹ ṣe surprise tó bá gbé àánú dé tó bá sílẹ̀ kójú rere nígbà tó bá dé ilé wọn lanu wọn ni ha àsọlọ tó báyìí irú wọn wọn máa padà tẹríba níwájú rẹ bí ìwọ bá gbàgbọ ní orúkọ olúwa tí ó dáyé àti ọrùn mo sọ fún ọ pé lẹkùn ojú rere lẹkùn àánú ó máa sí fún ọ ọjọ tí lẹkùn ojú rere àti àánú tó sí fún esteri a gbogbo èèyàn mọ pé ọlọrun bẹ pẹlú rẹ bíbélì wípé ó sì rí ojú rere lọ́dọ̀ ọba àti èèyàn gbogbo lọ́dọ̀ ọba àti èèyàn gbogbo ta ló ń gbọ́ mi mo kéde sí ayé rẹ mo sọ tẹ́lẹ̀ ní orúkọ jésù lẹ́kùn ojú rere àti àánú ó máa sí fún ayé rẹ amen ó máa sí fún iṣẹ́ rẹ amen ó máa sí fún iṣẹ́ rẹ amen ó máa sí fún ọmọ rẹ amen ó máa sí fún ọkọ rẹ amen ọmọ rẹ tó wà nínú àjò yẹn lẹ́kùn àánú máa sí fún amen ọkọ rẹ tí ń bẹ nínú àjò yẹn lẹ́kùn àánú máa sí fún amen ìyàwó rẹ tí ń bẹ nínú àjò yẹn lẹ́kùn àánú máa sí fún amen wà gbọ́rọ̀ yín ayọ̀ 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 amen ẹ já wo ìwé mẹ́ka ẹ wo orí keje ẹsẹ̀ ìkejìlélógún àti ìkọkànlélógún kí ló wí. Tani Ọlọ́run bí ìwọ. Tí ń dárí àṣedédé jì. Kò sọ ọ́ bàbí rẹ̀. Kò sí kò sí. Kò sọ ọ́ bàbí rẹ̀. Kò sí kò sí. Láyé yìí a ti lọ́run. Kò sọ ọ́ bàbí rẹ̀. Kò sọ ọ́ bàbí rẹ̀. Kò sí kò sí. Kò sọ ọ́ bàbí rẹ̀. Kò sí kò sí. Láyé yìí a ti lọ́run. Kò sọ bá mi rẹ̀. Ilé Jésè wà ọdẹ ìran wòlíì dìde dìde ìwọ wòlíì Samueli máa ń lọ ilé Jésè báyìí mo fẹ́ sọ ọmọ rẹ̀ lọ́ba ọdẹ kúrò nílé ọdẹ lọ bá Jésè nílé ọdẹ lọ yan ọmọ rẹ̀ ní ọba àánú tó pọ̀ ta ló ń gbọ́ mi mọ́ bí ó wà àánú máa lo kéètì ẹ lórúkọ Jésù àánú máa lo kéètì ẹ orògbó dídé ń dá fún yàn ni tí àánú bá dìde àwọn èèyàn bèrè pé báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ ni ọlọ́run tó pọ̀ ní àánú ni ẹ bá mi kà síwájú kí ló wí. ṣé ó rẹ ìyókù ìní rẹ kọjá. yes. kò dá ìbínú rẹ dúró títí láì. ìbáṣepọ̀ ti ṣẹ̀ṣẹ̀ bóyá ẹsẹ̀ rẹ ti pọ̀ tó ti wá bínú sí ọ kì í dá ìdúró ìbínú rẹ kì í dá dúró pẹ́ títí láì yóò mú ìbínú yẹn kúrò lórí rẹ bẹ́ẹ̀ ló ṣe sáwọn ọmọ Israẹli nígbà tó ń bínú sí wọn ó tún padà yọnu sí wọn tó bá bínú sí wọn á padà yọnu sí wọn ìbínú ọlọ́run ìpẹ́ ó máa kà kúrò lórí ènìyàn ni tó bá jẹ́ pé o ti kọsẹ̀ lọ́nà ọlọ́run tí ìbínú ọlọ́run tó ń jà lórí rẹ bí ìwọ bá gbàgbọ́ ní orúkọ Jésù ti Nasareti ìbínú ọlọ́run lórí rẹ ó yà kó ká kúrò nítorí àánú rẹ ni mo sọ̀rọ̀ mo ní kó ká kúrò ó yà ká kúrò ká kúrò ó ní rí ìbínú ọlọ́run ó ní rí ìbínú ènìyàn ó máa borí wàhálà àánú gbà ọ̀rẹ́ àdáyọ̀ ọ̀rẹ́ àdáyọ̀ ọ̀rẹ́ àdáyọ̀ gbogbo bí tí wọ́n ti kọ́ ti pátápátá lórúkọ Jésù wọ́n máa pe ọ́ padà wọ́n á pe ọmọ rẹ padà wọ́n á pe ọkọ rẹ padà wọ́n á pe ọ padà lọ́dún
2021 wa se bi oba oro adayo ibere ase fun o Jesu Oluwa wa amen ehen mo gbadura fun gbogbo eda to gbagbo to de ngbo mi lowo lowo Oju rere ati anu loruko Jesu o ya ko be aye re wo. Amen. Oju rere Olorun oju rere eniyan. Oju rere eniyan dudu, oju rere eniyan funfun. Loruko Jesu o ya ko wa aye re ri. Amen. Bi iwa ba gbagbo iwo yo ri ogun Olorun wo gbadura fun gbogbo eda to gbagbo to de gbo mi. Loruko Jesu o ba oju rere pade. Amen. Gbogbo bi ti o ba fesese loruko Jesu orun ma gba fun o. Amen. Ibi ti o ba fi owo re le loruko Jesu orun ma gba fun o. Amen. O wa gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko Jesu o ma ara anugba amen sare ba mi pariwo oluwo je ki mroju rere eniyan je ki mri ti olorun e sada dura oluwa jesu oluwa jesu oluwa jesu emi mi o aye aye o ma je ki mroju rere eniyan je ki mri ti olorun o ma je ki mroju rere eniyan pade ma je pa pade je pa pade o ma je ki mroju rere eniyan nikan lo mo se o gbadura loruko Jesu oju rere Olorun o ma ba pade amen ni gbogbo bi ti o ti mo se loruko Jesu o ma de eyan to mo se amen pariwo oluwo ti mi leyin ni gbogbo ona mi oluwo ti mi leyin ibi kibi ti n ba fe sese oluwo gba be fun mi sada dura oruko Jesu oruko Jesu oruko Jesu amen mo a lo ti leyin o ni ose yi loruko Jesu orun ma gba be fun e amen to ba le sami meje to lagbara pelu ifosoke mama loruko Jesu mama baba o ma ra anugba amen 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 loruko Jesu Olorun awon Olorun Oluwa awon Oluwa Olorun eda gbogbo eniyan mo gbadura loruko Jesu iwo iranse to ngbo mi aye re ma fo amen ni oruko Jesu aye re fo amen aye re ma fo amen aye re ma fo amen mi mo boye ibi to wa ye tanfani ba wa lati tewo re siwaju ti anfani ba wa tewo e siwaju ka jo kore pe Olugba lagbo umi bo umi baba bo umi mo wa so dora gba mi ni bi agbe lebo Oluwa dogba mi ke yo be onina omo Oh,
pe iwo Olorun ododo mi iwo lo da mi nide kuro nu eponju seju re fun mi ki o si gbo adura mi eyin omo eniyan e o ti so ogo mi le ti dupe to e o ti fe asope to te o ti ma wa ikese sumo ke mo pe Oluwa ya eni ayan fe soto fun ara re yo gbo nigba ti mo ba pe e gbo mi gbogbo eniyan mo kigbe nitori itire ni oruko Jesu ti Nazareti loni orun gbohun re amen o ti bere orun gbohun re amen orun gbohun re amen wari down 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 amen ibeli wi pe Psalm 3 Oluwa awon ti yo mi lenu ti po to yi opolopo ni awon ti yo mi lenu opolopo ni ota gan to wi ti okan mi pe iran lowo ko si fun mi nipa ti Olorun sugbe iwo Oluwa ni asa fun mi ogo mi ati olugboro mi soke emi fi on pe ki gbe si Oluwa o si gbo mi latoke mo re wa mo dubule mo sun mo si ji tori pe Oluwa ti mi leyin gbo mi bo ti sun loni ogo orun ma ti o leyin amen ogun Olorun o mo pe nitori ti re loruko ji bo ni won ma ti o leyin amen won ma ti o leyin amen o ni emi ki yo beru opolopo eniyan ti won ro gba yi mi ka dede Oluwa gba mi Olorun mi tori pe o lu awon ota mi ni ogun ereke o ka ehin awon eyan buru ti Oluwa ni gbala ibuku re nbe pelu awon eyan re bi iwo ba gbagbo ota ti ota to koro to yu aye re lenu ota ti o koro to ni ko ti bi to gbegba ota to koro to ni ohun ma bori e loruko Jesu angeli orun o ma dubole amen aye ra fohun amen wa so layo amen wa jiji segun amen yo dara fun o amen Jesu Oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 070 4178 0219 send the message aso re leyi 080 8208888 loruko Jesu wa ri anuba amen tolorun ba fi si olokan lati support the program we ko number e sile 3032670285 bo le kan si 3032670285 agbe Mustafa Solomon Mosi jade ni Fourth Bank loruko Jesu wa ri anuba amen eyin te wa lapata lola e ja pade laaro lago melo ago meje sago mewa mo gbagbe pe a wa lodun tutun mo fe da ororo anu atuju rere mo fe da le olori be ni ta fi jo ba olorun soro majemuni mi o le gbagbe ojo ta da ororo majemu le mi lori ni oganjo oru toso loju aye iye igba ti ba ta ororo lori eniyan ni mo ba connect pelu ororo yen idi ni yi ta fi connect mi pelu awon orun tori pe ati oke ni ororo yen ti wa mo fe da ororo le olori ni ola be ni ja pade ni ola lagbara olorun lagun meje laaro to ba ti debi dogo bus stop yen so fa awon lokada pe se bi oba lo nlo won lede wa be loruko Jesu wa ri anugba amen kete ta ba kuro nbe a o pade ni soka lagun melo lagun mejila la ma pade soka ba se da ororo sori awon eyan ni apata be gege la o si ni soka kete ta ba kuro nbe a o ma lo si olun loyo be gege la o da ororo sori awon eyan eyin eyan e ja pade nbe ka jo gbadura ko de fi ori re gba ororo tuntun ni odun tuntun loruko Jesu lekun anu o ma si fun o amen lekun oju rere o ma si fun o amen wa ri anugba amen wa se rere amen bo re jade amen ra wo re atan amen olo bi yere Yeah.
ba nlo bi apere gbagbo agbara to nbe nlo e jesus ko ya ti mimo amen o ma si agbara o ma se itusile o ma se dande wa sun layo wa ji segun orun ko ya si mimo kai tan ba wa lagbara mo pase o ya jade amen o ko jade amen wo fa isan irugun esan ni agbara re o ya ko pare amen o ni sa isan o ma celebrate e ogo re jade rawo re atan wa ri anugba ni o de dara fun o ile to bo ate olowo wa sun layo wa jiji segun yesu oluwa wa amen fi igbagbo so pe emi gangan le ri ko olorun mustafa o olorun se bi oba apere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti wo nlo ti wo fi se bi oba Shebi oba Olorun Mustafa o Olorun shebi oba fapere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti won lo ti won fi shebi oba Olorun Mustafa o Olorun shebi oba Olorun Mustafa o Olorun shebi oba Ti won lo ti won fi se bi oba Eji ajo gba Jesu Eji re ajo Olorun oba Apere igba ti won lo le mi bere fun Olorun se bi oba Apere igbagbo ti won lo le mi bere fun Olorun se bi oba Iwo mo mi adadi ni e mu apere igbagbo yin wa Olorun Mustafa se bi oba o bere fun apere igbagbo re